Ẹ káàárọ̀ àkó ojúmọ́ àkó ojúmọmọ ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa ìkànnì adẹ́rìn pòṣónú ìkànnì fẹ̀yìn ẹ̀ 32 FM 94.9 eléyìí tá a kalẹ̀ sí àjà kẹrin ilé àwọn àgbẹ̀ kókó òdùgbẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ẹ káàárọ̀ àkó ojúmọ́ o. Peter Ọlásùpọ̀ Captain P2 òun lórúkọ tèmi ọdẹ ọdún bí ṣe dáadáa látúbà yín láàárọ̀ tòní. Ẹ sì káàbọ̀ sórí ètò òṣèlú. Àlejò mi láàárọ̀ yìí ọ̀nàrẹ́bù Ademola Obafemi Ojo tí wọ́n jẹ́ kọmíṣánná fọ́rọ̀ okòwò ìdókòwò àtàwọn iléeṣẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ọ̀nàrẹ́bù commissioner for trade, investment, industry and cooperatives. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ kí ló máa ń pe ẹ̀yin olóòtú àti atọ́kùn. Ẹ káàárọ̀. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Bó o ní ìṣàkóso látìgbà tẹ́ ti dépò kọmíṣánná, lẹ́yìn ẹ ti jẹ́ alága ìjọba àbílẹ̀ rí, ẹ ti jẹ́ igbákejì olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà rí, ẹ tún wá jẹ́ alákòóso kọmíṣánná fún ọ̀rọ̀ iléeṣẹ́ ìdókòwò àtàwọn iléeṣẹ́ gbogbo nípìnlẹ̀ Ọ̀yọ́. Bó o ló ṣe rí, àwọn àyè ń yàtọ̀ síra wọn díẹ̀. Kò fi bẹ́ẹ̀ yàtọ̀ síra wọn náà. Iṣẹ́ ìjọba ni iṣẹ́ ìjọba ó máa jẹ́. Ó kàn yẹ pé ibi tí wọ́n bá ní pé kí wọ́n dìmú náà ni pé kò dìmú lábẹ́ àkóso gómìnà sí ni. Nǹkan tí kò kí ń yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni pé irú ètò tí mo wá fún yìí ètò ìjọba wà. Nígbà míì ẹ rí i pé ẹ ti ń pè mí tipẹ́tipẹ́ tí mo sọ fún yín pé tẹ bá ní information nípa ìjọba ẹ lọ bá olóòtú ìròyìn Ministry of Information Babadọ̀tun Oyèládé. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọba ẹ gbọ́ látẹnu ẹ̀ bó ṣe yẹ kó rí nìyẹn. Ìjọba ò ń ṣe ibi tí anybody á kàn máa wá ọ̀ǹtí ńgbà tẹ sọ pé nǹkan tí a fẹ́ sọ ọ̀rọ̀ tó kàn mí ó kàn yín gbọ̀ngbọ̀n. ọ̀rọ̀ òṣèlú àti bóyá díẹ̀ lára iṣẹ́ tá à ń ṣe ń bí ilẹ̀. Bẹ́ẹ̀ni. Torí gbogbo ìjọba Ọ̀yọ́ State yìí abẹ́ aláṣẹ gómìnà ẹnjìníà Ṣèyí Mákindé ló wà. Tí ò bá sí directive lọ ṣe báyìí ó yàtọ̀ sígbà tí mo jẹ́ alága council tó dìbò yàn mí wọ́n tó bá wù mí ni ẹ lè ṣe ń gbà náà. Bọ̀ ní ìsìn nǹkan tó bá wà lábẹ́ trade, industry, cooperative àti tó bá wù gómìnà àti tí gómìnà bá ní kọmíṣánná ó yá lọ ṣe lé wa kò dẹ̀ wá jábọ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ti ná gbàrà ẹ ti ná gbòòrò. Bó o ní ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé tẹ́yìn náà ń bá wọn tukọ̀ ẹ̀. Ìjọba ní pé kábẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báwo ni ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé nìsín ààyè tẹ́ fún wa yìí kò lè tó. Because ẹ̀yin fún ara yín aráàlú ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkóso gómìnà Ṣèyí Mákindé. Ó dà ẹ wá já wá sí ibi tẹ́ ẹ jẹ́ alákòóso rẹ̀ báyìí. Ọ̀túnba Ademola Obafemi Ojo ń bo ni nǹkan dé dúró lẹ́ka okòwò ìdáṣẹ́sílẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ látìgbà tẹ́yìn ti jẹ́ alákòóso ẹ̀ka yìí ń bolẹ̀ bá dé. Ṣe rí nǹkan tó ṣe pàtàkì jùlọ nínú nǹkan tí à ń ṣe ní ministry lọ́wọ́lọ́wọ́ yìí tó dẹ̀ lè ran àwọn èèyàn wa lọ́wọ́ ni pé a fẹ́ ní mo máa pè ní Yorùbá a fẹ́ ní data. Àkọsílẹ̀ àti records gbogbo èèyàn tó ń ta ọjà pátápátá nípìnlẹ̀ Ọ̀yọ́. A fẹ́ ní kan àwọn tó ń ta ọjà lójú títì tó ń pè ní hawkers. Ẹ mọ nǹkan tí eléyìí máa ṣe fún wa, eléyìí máa jẹ́ kí ààbò tí ó nípọn kó wà because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lójú títì tẹ́ ń rí yẹn wọ́n ń fi ọjà yẹn bojú láti máa send information sáwọn tó máa ṣe nǹkan burúkú ni o. But if they are registered tó bá mọ̀ pé even gan
ẹ̀yin tẹ̀ ń tajà lójú títì o torí pé bí ìjọba gómìnà Ṣèyí Mákindé ṣe rí tí wọn kì í fẹ́ ní aráàlú lára kó tó di pọ́n kó yín lọ síbi tẹ́ ti máa ta ọjà o tí wọ́n bá ṣe mánéjì yín lójú títì náà ẹ gbọ́dọ̀ wà registered. Gbogbo wọ́n ń pe gbogbo irú àwọn èèyàn àwọn kan tá à ń sọ yìí ní informal sector. Formal sector ti wà registered already because kò tó ní company o ti lọ CAC o ti wà registered. Even from CAC a lè gbà pé how many industries are registered in Oyo State. We can get that data easily. We even have all that. But tẹ́ bá dé ọjà Gbági nísìn you can find like 3,000, 4,000 people carelessly. No records, no nothing. It's not good for us. Kò dáa fún wa rárá. Fún àǹfààní àwọn ọlọ́jà ni o. Kò yé. Àkọ́yé. A pe àkọlé ẹ̀ ní àṣẹrí kíní ẹ̀ ìpele ni. Ìpele tàkọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni pé ká kọ́kọ́ ní àkọsílẹ̀ wọn. Gómìnà fẹ́ fún àwọn èèyàn ní owó ìrànwọ́ nísìn àwọn wo lẹ fẹ́ fún. Tí kò bá sí àkọsílẹ̀ yẹn owó yẹn á lọ sí ibi tí ò yẹ. But àkọsílẹ̀ bá wà tẹ́ bá ti mú èèyàn first 300 tí nǹkan mi bá ń bọ̀ ó mì pé láti 300 yẹn lẹ ti máa tún gbé ó di 600 nìyẹn bó ṣe máa lọ bó ṣe máa. Bó lẹ ṣe wá ní àwọn àkọsílẹ̀ yìí àwọn ọjà wa ò sí lójú kan náà nínú ọjà gan-an à ń bi àwọn ọjà lọ́jà mélòó làwọn ọmọ ẹgbẹ́ yín mélòó làwọn èèyàn yín kò sí. Ó ti wá yé yín bẹ́ẹ̀ ṣe rí ní Ọ̀yọ́ State wọ́n ní ètò kan tí wọ́n ń ṣe nípa ọlọ́jà wọ́n ń pè wọ́n ní Market Leaders Council. Wọ́n ti break wọn into clusters ìsọ̀rí 12 péré ni wọ́n. Ṣé rí cluster 12 yẹn wọ́n ti gbà wọ́n níyànjú pé kí anybody tó bá ń pè rẹ̀ lọ́lọ́jà ó make sure pé òun ti lọ sí abẹ́ ìkan nínú ẹ̀. So that tá bá fẹ́ bẹ̀rẹ̀ anything sìn àwọn clusters 12 yẹn la máa pè á ti pè wọ́n already. But nǹkan tí àwa realize ní ìsìn ni pé àwọn clusters yẹn record àwọn clusters yẹn kò adequate so we need to update those records but àti ní basis tá fi máa bẹ̀rẹ̀ because the clusters are already existing. So we move from there. Then we will have points of registration center in all the local government, the 33 local government. Tí wọ́n ti lọ mọ forúkọ lẹ̀ pé èmi náà ti bẹ̀rẹ̀ ọjà títà lénìí. So that even local markets tí wọ́n mọ̀ tí ò tí fara hàn tí wọ́n ò tí lè wọnú cluster kankan àbí tí cluster gan ò ráyè dọ́dọ̀ wọn will now bring everybody on board. Tá bá ti wá ṣe gbogbo kíní ẹ̀ tán from the record ta ni because ó máa show ṣáàtà ló ń tà ní aṣọ ló ń tà ní gbogbo ẹ̀ ti máa show nínú data tá fẹ́ gbà ilé ẹ̀ wà ń bẹ telephone number ẹ̀ wà ń bẹ BVN ẹ̀ wà ń bẹ NIN ẹ̀ wà ń bẹ kò síbi tó lè lọ because àǹfààní lẹ fẹ́ jẹ ẹ tún gbọ́dọ̀ má fún wa ní nǹkan tí a béèrè lọ́wọ́ yín. Ẹ béèrè gbogbo eléyìí lọ́wọ́ wọn. Torí at the end of the day àwọn àǹfààní tó wọnú ẹ pọ̀ gan-an ẹ jẹ́ n fún yín nìkan bẹ́ẹ̀ so that tí àwọn ọlọ́jà bá ti ń gbọ́ nǹkan tá à ń sọ yìí torí ọ̀pọ̀lọpọ̀ wọn rò pé nítorí wọ́n fẹ́ gbowó orí lọ́wọ́ wọn lẹ ṣe fẹ́ ní wọ́n á sì gbowó orí náà but àǹfààní tó wà tó fẹ́ rí níbẹ̀ ju owó orí tó fẹ́ gbà lọ́wọ́ wọn lọ. Ẹ jẹ́ n fún yín ní example kan àwọn kí ló máa ń pe àwọn telecommunication àwọn tó ń ṣe telephone náà àwọn ẹlẹ́rọ ìbánisọ̀rọ̀ kan ti gbà láti jẹ́ pé ẹnikẹ́ni tó bá pè rẹ̀ lọ́lọ́jà tó forúkọ sílẹ̀ torúkọ ẹ̀ wà báyìí wọ́n á ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀
ní oṣù kan kò síbi tó wù kó fẹ́ pè ní oṣù kan kò sì ní san ju 500 naira lọ. àwọn yẹn tún partner pẹ̀lú yín ìpè tí ìbáàwò kò fẹ́ pè nígbà tó ti jẹ́ pé lábẹ́ ọlọ́jà so tó bá jẹ́ ọlọ́jà communication is important to you. Ìyá kìíní ẹ sáré wá mẹ́ kìíní kan wá mẹ́ ó mi gbé communication problem ó tiẹ̀ ní mọ́ àbẹ́ ìlú ní 500 naira lóṣù kan ní kò ṣe níjọ́ kan. lára èrè tí wọ́n jẹ nínú ìforúkọsílẹ̀ rèé. Yes. ṣé fáwọn ọmọ Yorùbá nìkan wá ni àbí ẹ lọ sábó ẹ mú àwọn Ìgbò náà ní Èkó tẹ̀dó ṣé gbogbo wọn náà ni ó kàn. ọlọ́jà in Oyo State. tó bá ṣáà ti ń tajà So nípínlẹ̀ far Ọ̀yọ́. you are in Oyo State, you are registered as a trader or a market person. Tó bá ti register ó wà entitled sí. Ọ̀túnba Demola Ojo lórí ọ̀rọ̀ owó orí tuntun tẹ́ rọra mẹ́nu bà lẹ́ẹ̀kan ó ti ń ṣe ní kámikàmìkámì ń gbòòrò àwọn èèyàn ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún dé o wọn sì bá wọn sọ ilé yìí tì tẹ́lẹ̀ o làwọn fi ń ti gómìnà lẹ́yìn o wọ́n ní wọ́n mọ̀ gbowó orí kan láti bíi 500 naira sí 500,000 naira bó o lè ṣe fẹ́ ṣe léyìí ìgbà tá a tiẹ̀ wá bá àwọn èèyàn sọ̀rọ̀ àwọn èèyàn ní àti sanwó orí òun yóò rọ àwọn lọ́rùn àwọn ò láwọn ò sanwó orí káwọn máa ń fà ní táwọn ó jẹ́ ń bẹ̀ àti pé àwọn wo gan ni ó mọ̀ gbà á torí pé àwọn ti ń san àwọn kan tẹ́lẹ̀ wọ́n ní local government lónìí wọ́n láwọn àjọ kan ní ìjọba gbéṣẹ́ fún àwọn ṣà ń san oríṣiríṣi owó orí èwo gan ni owó orí eléyìí fẹ́ bá lọ tí ò ní jẹ́ multiple tax làwọn máa san double taxation. ṣẹ́rí ìhà táwa kọ sí ọ̀rọ̀ tẹ́ dá sílẹ̀ níbí títorí pé ìjọba ti ń gba owó orí ẹ̀ lóríṣiríṣi ọ̀nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ before now. irú àwọn táwọn sọ pé wọ́n ti capture wọ́n sí nínú rẹ́kọ̀dù government tá ń pè ní informal yìí àwọn nurses títorí tiwọn lọ́rọ̀ ṣe kàn wá because àwa là ń bá wọn ṣe nǹkan tá a ṣe pè wọ́n wá nìyẹn pé gbogbo ọ̀nà gbági ló lọ sálálá tó fi dé airport yẹn. ó yọ kó lulu. ó ti tún bọ̀ látọ̀nà ọ̀fẹ́ ọjà kan nìyẹn o adẹ́sìnlọ́yẹ́ òun nìyẹn o every spot lẹ́ ń rí mọ́tò àìdá àmọ̀tẹ́kùn what's the name of joint task force all these security networks every spot lẹ́ ń rí pẹ̀lú brand new vehicles. How many times have we heard about serious threats, security threats in our state? All this is being done with serious amount of money. Ṣé bá wa aráàlú ni náà ni wọ́n ń dáàbò bò? Ẹ̀tọ́ bá ní pé owó orí informal sector àwọn owó orí tí ò ní mínì kò ní mínì wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ yẹn sí èmi kọ́ máa sọ àwọn board of internal revenue náà máa determine gbogbo ẹ̀ tó máa ń sọ ọ́n sẹ́yìn pé kò ní àwọn èèyàn wá kan máa ń pariwo níbi tí ò ti yẹ kán pariwo ni. ẹni ó bá fẹ́ ran gómìnà yìí lọ́wọ́ ní iṣẹ́ takuntakun tí gómìnà ń ṣe lọ́yọ̀ state yìí to say okay owó orí tèmi náà rè pé ọmọ ìlú rere ọmọ state rere náà dèmi náà owó orí tèmi náà dédé. ẹ̀yin súnmọ́ ìjọba torí pé ìjọba wà ní ìṣàkóso bẹ́ẹ̀ lè tún súnmọ́ àwọn ọlọ́jà ẹ mọ àpò àwọn ọlọ́jà so yìí. a ti pè wọ́n nǹkan tá a ṣe pè wọ́n wá torí ẹ̀ mo yẹn sọ pé nǹkan tó kàn yín ní pẹ̀lú ọ̀rọ̀ olówó orí dé nìyẹn board of internal revenue ló ní ọ̀rọ̀ olówó orí dé but torí pé ó fẹ́ kan àwọn informal sector tó yẹ bí àwọn ọlọ́jà artisans ẹ̀wọ̀n ọlọ́jà ní kọ́kọ́ oníṣẹ́ ọwọ́ mechanic ni o bricklayers ni o all those ones are artisans that we are going to register. So kíní yẹn gan náà ayé tí ń gbà tí gọ́ọ̀mẹ̀ntì bá fi máa determine pé iye báyìí ló máa jẹ́ kò lè ní wọ́n lára. bó o ní ẹ ṣe fẹ́ gbà á ó bá ṣe pẹ̀lú sọ dátà yìí náà lè máa ṣẹ̀ṣẹ̀ wá lò. just roll it over olúkálùkù wa mọ̀ náà láàrin one weekend tí ò bá san á ti ṣe òpin kò san ibi àti ní gbogbo records wa. Because we send to them there is nobody that does not have a phone number. minimum nínú gbogbo nǹkan tí wọ́n ní nìyẹn minimum nìyẹn kò sẹ́ni tí ò ní ṣé mo kẹ́ right now
even gan tèmi bá fẹ́ san tax nísìn wọn ní láti rí mi ó lè jẹ́ through my bank account náà yìí máa gbé tax mi wá. ayé ti sún débẹ̀ so káwa kan máa fọwọ́ fà sẹ́yìn torí àìfẹ́ ṣe nǹkan tó tọ́. àwọn èèyàn ti wá ṣe tán àti wá máa sanwó yìí ṣùgbọ́n bó o lówó yóò ṣe ní bọ́ sápò àwọn oníjẹgúdújẹrá torí ẹ tiẹ̀ ń sọ̀rọ̀ pé. mo sọ fún wọn nǹkan méjì ni mo sọ fún wọn níjọ́ ta pè wọ́n sípàdé. kí lè bá wọn sọ. mo ní owó yìí tẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí san lọ́nà tẹ́fẹ́ gbà bẹ̀rẹ̀ sí san yìí ẹ̀yin ló fẹ́ ràn lọ́wọ́. number one kò ní sí nǹkan tó ń pè ní double taxation mọ́ wọn ò ní gba tax lọ́wọ́ yín lọ́nà méjì mọ́. Tax is different from bóyá rent. Wọ́n tó ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ wà san rent. Ẹ̀wọ́n tó nílé wà san tenement rate. Àbí gbogbo is different from presumptive tax wọ́n ṣe pè é nìyẹn for the informal sector. You don't understand? Okay. So my advice for them mo ṣe bá wọn sọ́njẹ́ ẹni pé just cooperate with the government. Because lórí nǹkan tá à ń sọ yìí náà àwa kan sọ bàjẹ́ ń sọ yìí ni gómìnà ti sign executive order èmi wọn mú yín pé executive order ní Yorùbá. àṣẹ ti wà báyìí. àṣẹ ni lórí ẹ̀. kí ni àṣẹ ń kí ni wọ́n sọ lórí ẹ̀. pé ní o gbọ́dọ̀ sọ ni o gbọ́dọ̀ mọ̀ ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ yẹn ni àfi tó bá kí n ṣe ọmọ Ọ̀yọ́ state lókù àfi tó bá kí n jẹ àǹfààní lọ́yọ́ state lókù. ṣebí ńgbà tí nǹkan lè lọ tó le díẹ̀ nígbà yẹn safer package tí gómìnà gbé jáde ṣé gbogbo wa yìí náà kọ́ la ń jàǹfààní wọ́n ta bẹ̀rẹ̀ sí wọ mọ́tò ní half the price ta bẹ̀rẹ̀ sí agric implement tán fún lóònù palliative tán fún ṣé wọ́n lọ fún ọmọ Ògùn state Ọ̀yọ́ state ni. So if you are part of this state and you are captured as a citizen here or a trader here or artisan here, you should be able to pay the tax. Nínú executive order yìí. But kò sí nǹkan tí kò sí order tó yẹ pé tó bá go against the order tí ò sí ìjìyà fún. That is why it is called order. Àti bá wọn sọ̀rọ̀. And as far as I'm concerned, nígbà tá a fi parí meeting tá a fi ṣe gbogbo ẹ̀, they are ready to comply torí wọ́n ti rí àǹfààní ẹ̀. Ọ̀túnba Demola Ojo tá a bá ń sọ̀rọ̀ okòwò àti iléeṣẹ́ ní ìpínlẹ̀ ó ṣe pàtàkì tó túmọ̀ sí pé ẹ̀ka tí ẹ jẹ́ alákòóso rẹ̀ yìí ẹ̀ka pàtàkì nínú ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Lórí àwọn olùdókòwò ilẹ̀ òkèrè ogunlọ́gọ̀ ọ̀rọ̀ ló ti ń jẹ jáde ń lò pé mélòó gan-an ló ti wá wọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí kí ni àwọn amáyédẹrùn tẹ́ ẹ nílẹ̀ fún wọn torí pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló ń kó kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí wọ́n ní ìṣọwọ́ṣokòwò kò wà conducive fáwọn ọmọ láti ṣokòwò nípínlẹ̀ Ọ̀yọ́ kí làwọn nǹkan tẹ́ ẹ ní fáwọn olùdókòwò àti ilẹ̀ òkèrè ní o àtàbẹ́lẹ̀ ní o tí ò ní jẹ́ káwọn tó wà nílẹ̀ ó lọ àti páwọn míì ó tún wá mélòó rú ẹ̀ lẹ ti fà wá àbí bo ni nǹkan dé dúró. Sherry, surprisingly bí economy ìlú lápapọ̀ bí ó ṣe ń dorí kodò tó ń dorí kọlẹ̀ ó jẹ́ ìyàlẹ́nu pé ti Ọ̀yọ́ state ó ń yàtọ̀ sí ni. lọ́nà wo. I can tell you some of the reasons tèmi rò pé bóyá ó fi ń yàtọ̀ sí. Tí gómìnà tí wọ́n bá ń pọ̀mpù almost 10 billion naira into the economy of the state every month through the payment of salary. ọ̀ranyàn lówó oṣù ẹni bá ṣiṣẹ́ yẹ ó jẹun. Pumping it ṣé gbogbo ibi náà ti ń sanwó oṣù ni. And regular as at 25th you know that another 10 billion has entered the economy of the state. Do you know what it is? Within the short time that we are here, we have gone to commission a lot of business premises, a lot of supermarkets, big supermarkets that they have invested billions of naira. Why are they coming to Oyo State? Because they know that the economy is booming.
there is conducive environment, security tún wà pa. nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ṣé bí gbogbo ọ̀nà àárín ìgboro ni gómìnà ti ní kẹ́kọ̀ọ́ máa dà yìí? So ẹni tó gbọ́jà ẹ̀ sójú títì inú ò ti dùn pé free flow of traffic ni àwọn èèyàn lè rìn lọ́bọ̀ láti lọ bẹ̀rẹ̀ sí máa patronize wọn kọ́ máa ra ọjà. Tẹ́ bá lọ sí títì Bódìjà lálẹ́ you will be shocked. Same time tẹ́ bá lọ síbẹ̀ Ẹ̀gbá ring road kọjá ẹ tún káwọ́ lórí. That same time tẹ́ bá lọ Ẹ̀gbá kálà kọjá. How many states can you find all that? Òkúta kan wọ́n fi ṣe. If the economy of the state is not improving, you cannot find that. They are doing that because they have some funds not to make from one business or the other. Okay. Then two, okay, why can't I go out in the night when all the street lights are functioning? Tí ẹ̀mí ò bẹ̀rù pé nǹkan fẹ́ ṣẹlẹ̀. fẹ́ ṣe mí. So these are the things. A lot of foreign investors. Kẹ́ tó pẹ́ tẹ́ bá pẹ́ ká tó kúrò ní nísìn. The people from Hong Kong, they have a proposal for the state. Táwọn náà tún fẹ́ wá dókòwò sí ìpínlẹ̀ Ọ̀yọ́. A lot. Look at a lot of housing estates that are springing up in the state. You have not found that before. Ẹ wo nǹkan tó ń ṣe sí Premier Hotel. Okay. Look at how much an investor is spending in Premier Hotel. Ṣípẹ́ ara àbí tẹ́ ti ń rówó ìgbàjúmọ̀lé ẹ̀ka yín rèé. In the next 6 months, tẹ́ bá máa rí bí Premier yẹn ṣe máa rí láàrin gbòòrò Ìbàdàn yìí, ẹnu ayé àwọn èèyàn báyìí wọn la nílẹ̀ wọn nílé ìpàdé. So ó possible kí Premier dà báyìí. Owó ni o. Àwọn investors ló dẹ̀ ń wá láti wá ṣe gbogbo kílẹ̀ because wọ́n ti rí pé atmosphere wa ń bì ó rọ̀ wọ́n lọ́rùn. Ó dẹ̀ ń show pé there is prospect. Kò yé yín? Prospect wà. Àfojúsùn wà. Fún ìdókòwò wọn yẹn. That is it. Ní ṣókí okòwò ń gbèrú sí nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ń gbèrú sí o. Ẹ ń sọ̀rọ̀ nípa Premier Hotel lẹ́ẹ̀kan. Àpòwò shopping complex ńkọ́? Ń bo lè bá a dé orí ẹ̀ka ọ̀dọ́ yín ló wọ́ sí. Ẹ̀ka ọ̀dọ́ wa ló wà. Ń bo ló dé dúró. Iṣẹ́ máa bẹ̀rẹ̀ lórí ẹ̀ báyìí. Kí ló ṣẹlẹ̀ tó falẹ̀? Because irú ibẹ̀ yẹn owó ìjọba kò ṣeé padà bẹ̀rẹ̀ sí máa ná sórí irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ọ̀gá wa ò tiẹ̀ ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ because nǹkan tó pọ̀ tó kan aráàlú ó pọ̀ ẹni tó fẹ́ ṣọ̀nà láti Ògbómọ̀ṣọ́ dé Ìṣẹ́yìn tó ṣe ń parí Ọ̀yọ́ tó Ìṣẹ́yìn tó ń gbé lọ́nà Ìbàràpá tó ń mú láti Ìdó wá padà jábàdàn tó fẹ́ ṣe gbogbo títí àárín Ìbàdàn wọ́n ṣe circular road. So ẹ jẹ́ kí investor aládàáni bẹ́ẹ̀ yẹn sọ pé ṣáwọn èèyàn ń wá láti òkèèrè yẹ káwọn wá mú bẹ́ẹ̀. Ṣé tí rí investor wọ́n ti wà ń bẹ̀ wọ́n ti wà ń bẹ̀ wọ́n ti gbé fún wọn. àbí kò rówó ṣiṣẹ́. Wọ́n ti gbé fún wọn wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Wọ́n yẹn ṣe yẹn níbi tí mo sọ fún yẹn lọ ẹ̀rí tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀ báyìí. Káwọn aráàlú fọkàn balẹ̀. Ká tó ṣẹ́jú pẹ́ ẹ ti rí àwọn aládàáni tó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ǹjẹ́ ẹ ní àdójúkọ kankan ní Ministry of Trade, Industry, Cooperative and Investment? Ṣé ẹ ní àwọn àdójúkọ kankan bóyá látọ̀dọ̀ aráàlú ni àbí ìjọba àbí? Gbogbo àdójúkọ tá a lè ní náà ni pé kò sí ní tẹ́ bá ti fẹ́ tún nǹkan ṣe. If you are bringing in new ideas, kò sí bí resistance díẹ̀díẹ̀ ò ṣe ní sí. Ẹ wá máa wá ọ̀nà àti ọgbọ́n. What is important is for us to get to where we are going. So ọ̀nà tá a bá gbà débẹ̀ kò matter, but we must just get there. So kò sí bí ò ṣe ní sí. Kò sí bí ò ṣe ní sí. Ṣùgbọ́n gbogbo àwọn iléeṣẹ́ tó ń dé yìí ó yẹ kí owó tó ń wọ àpò àsùnwọ̀n ìjọba pàápàá láti rí iléeṣẹ́ yín bí èlò lẹ́yìn ń pa wọlé fún ìjọba báyìí. Àwọn owó yẹn náà ní rí tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Èló lọ́jà ń san. Èló ni rent shop wọn. And they are not ready to change. Ẹ sọ̀rọ̀ àwọn ṣọ́ọ̀bù yìí. Ṣé ọ̀dọ̀ yín ni wọ́n ti ń gbé ṣọ́ọ̀bù fún àwọn ọlọ́jà yìí? Èyí tó bá jẹ́ tìjọba. Pàápàá jùlọ àwọn ṣọ́ọ̀bù gbogbo tá à ń rí láwọn ọjà àgbàlódé tìjọba àná kọ́
àti táwọn ti sí tó bá ti jẹ́ tìjọba ṣé mọ̀. ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ti ń jẹ́ títì pa ẹ wo scout camp ìmí wọn lówó ẹ jẹ́ wá ìmí tí ó tiẹ̀ da scout camp tẹ mention yẹn tìjọba ni bẹ́ẹ̀ ṣóye ẹ wọnú scout camp ẹ jẹ́ kọjá yìí dà kí gbogbo ẹ máa lọ ojú títì ní junction challenge lẹ́ẹ̀tì rí wọn. wọ́n ní ṣọ́ọ̀bù àwọn tó ti ṣọ́ọ̀bù pa yẹn ló wà lójú títì yẹn. kí ni wọ́n fẹ́ ṣé kìí ṣe pé àwọn èèyàn wàá rajà nù bẹ́ẹ̀. nígbà tó ń sinmi tó bá wà mẹ́rin tó bá fẹ́ rajà ṣé kò ní wọlé ni. kí lèyìn wá ń ṣe lé lórí. torí irú ìjọba tí à ń ṣe rè aláàánú èèyàn ní gómìnà. ẹ ń fọwọ́ ra àwọn èèyàn lórí mọ́tò sì lè ẹ sì mọ̀ pé mọ́tò lè yà lọ sọ́dọ̀ wọn. aláàánú èèyàn ní gómìnà but ṣẹ̀rí ìgbà tí gómìnà ti ní pé tí òfin ò bá sí ẹ̀ṣẹ̀ ò sí. okay gradual process ni wọ́n ti ń ṣe àwọn boards kan káàkiri ń sìn pé immediately you get to Oyo State comply there is law here o. ṣé wọ́n ti tì wọ́n síwájú fún bí bá ti wọ̀ pínlẹ̀ Ọ̀yọ́ òfin wà o. ṣé wọ́n ti tì wọ́n síwájú bí oṣù mẹ́fà nísìn. so tí a bá wá enforce after 6 months kò sí mi ò rò pé nǹkan tó burú wà ń bẹ̀. torí a gbọ́dọ̀ gbọ́ràn nǹkan tí ìjọba fi wà nìyẹn. ní gbági tuntun ogunlọ́gọ̀ ni àwọn náà ń sọ̀rọ̀ pé gbogbo àwọn ọjà ọ̀hún ti kún àkúnfàyà àwọn èèyàn ti sọ àwọn ibi tí ẹ kọ́ pé kí wọ́n máa gbé jẹnẹrétọ̀ sí ni gbogbo ẹ̀ náà tún ti di ṣọ́ọ̀bù àwọn ibi ilé ìgbọ̀nsẹ̀ wọ́n ti sọ di ṣọ́ọ̀bù. àwọn àhesọ tún pọ̀ nínú ti ọ̀rọ̀ gbági. ilé ìgbọ̀nsẹ̀ kò lè ever di ṣọ́ọ̀bù because government ṣì monitor gbági. ṣé ń gbọ́ ilé ìgbọ̀nsẹ̀ kò lè di ṣọ́ọ̀bù. ilé jẹnẹrétọ̀ ńkọ́ parking space ńkọ́. ilé jẹnẹrétọ̀ parking space ẹ lè má rọ̀nà gbà torí ará agbági fúnra rẹ̀ ló ń dí ọ̀nà rẹ̀ kò ń ṣèjọba. ṣùgbọ́n láìpẹ́ ìjọba ó gbégbèsè torí a ti fọwọ́ pa àwọn náà lórí tó ti pọ̀ jù a ti fọwọ́ ra wọn lórí báyìí tó ti pọ̀ jù tó ti wàhálà bá ṣẹlẹ̀ ìjọba ló máa sáré kiri ọlọ́mọ ẹ̀ kí náà sọ nírú bẹ̀yẹn nísìnyí casualty tó máa wà ń bẹ̀ because ibi tó yẹ kán páàkì mọ́tò sí wọ́n ti tó gántà àwọn tó gba ṣọ́ọ̀bù tó sanwó ṣọ́ọ̀bù gan wọn jẹ́ wọ́n gbádùn mọ́ nígbà tí. and they have executive ESCO of Gbagi is that going to be the job of the ministry? ESCO of Gbagi cannot maintain pé why are these people here? And some of them will be saying àtisanwó ta ló sọ fún. wọ́n láwọn ìjọba àbílẹ̀ ń gbowó ìjọba àbílẹ̀ kankan àwọn kan náà ń gbowó àwọn ẹgbẹgbẹ títì àwọn míì tiẹ̀ níjọba ló ń gbà. ìjọba ìbílẹ̀ kankan wọnú ọjà Gbági ìjọba ìbílẹ̀ lè wà lójú títì ọ̀nà local government wọn kò dẹ̀ yẹ kí èèyàn kankan tó ọjà síbẹ̀. ṣùgbọ́n nígbà tí àwọn tó bá jẹ́ onígbọ̀nà ìjọba ìbílẹ̀ bá ń gbowó ẹgbẹgbẹ gbogbo sẹ́sà ìlẹ́gà ni. ẹ bá dọ̀rọ̀ chairman local government ní sàn sọ fún pé òun mọ̀ kankan pa ẹ̀. There are a lot of touts. Wọ́n dey encourage touting. tí wọ́n bá fẹjọ́ sùn yìí ǹjẹ́ yìí ń gbé gbèsè nígbà tó bá náírà tọ̀dọ̀ ìjọba lòun ti wá kọ̀ǹtráktọ̀ lòun tó kówó dé tó ní dandan ẹ gbọ́dọ̀ sanwó ọ̀ranyàn. irọ́ kò sẹ́ni tó lè ṣe ẹsẹ̀ àfi tí o bá ṣe ọjà tó jẹ́ ọjà ìjọba ẹni ọjà tó jẹ́ ọjà ìjọba we are in control. So we will take responsibility of anything that happens there because we are in charge. But that does not mean illegal activity tó ń lọ ń bẹ̀ a lè rí torí ẹ̀dọ́ ṣe ń pè ní illegal. But àwọn tí wọ́n legal tó ń sanwó why ìtàn ṣe ń encourage illegal activity ní ọjà wọn. ẹni tó gba shop tó mọ̀ pé òun máa san 10 naira o tó dẹ̀ gbà kí illegal person kan lọ tó gbogbo ẹrù tí wọ́n ṣí shop ẹ̀ tí ò lè pariwo. ṣé láti ministry ni wọ́n ti lọlé àwọn yẹn ọlọ́jà tí ó lo gbogbo ìdọ̀tí nínú ilé ẹ̀ tó gbé sínú boot mọ́tò tó yẹ pé inú dump inú ọjà ló lọ dá sí. ṣé ministry lè mọ bí ẹ ṣe rí àbáwọn tó bá ń ṣọ́ wọn tó ṣẹ̀ṣẹ̀ rí.
So there are a lot to nǹkan tí ẹ sọ yìí. Àwọn èèyàn wá need reorientation. Kẹ́ lọ fún wọn ní orientation. Kọ́ máa hùwà dáadáa. That is the problem. The government has a procedure and they are following it, but our people are not listening. Àwọn ní issue. Ọ̀rọ̀ dẹ̀ yé wọn, but they will only pretend gbọ́rọ̀ yé wọn. I was there yesterday. Mo ń láti ẹ̀ ti wà frank pẹ̀lú wọn gbà tí mo dé wẹ̀lá náà. Mo ní this market belongs to the government. If the condition there, if you are not satisfied with it, get out. Lọ dọ́jà tiẹ̀ lẹ̀ náà. Àbáwọn kankan ló lọ ń kọ́ supermarket. Ṣé gọ́ọ̀mẹ̀ntì lọ bẹ̀ ni? Ṣé gọ́ọ̀mẹ̀ntì kan máa lọ gba tenement rate lọ́wọ́ ni? So government has put something in place and condition. Ṣé ilẹ̀ máa determine fún gọ́ọ̀mẹ̀ntì yẹn ni? Ọ̀túnba Ademola Ojo. Àbí? Ṣé àwọn olóyè kan máa determine fún gọ́ọ̀mẹ̀ntì? Ilé iṣẹ́ tẹ̀ jẹ́ kọmíṣánná fún. Ẹni tó ń tata tó ní ṣọ́ọ̀pù tí lock-up shop tó ń ṣe ẹ̀kọ́ ló ń fẹ́ wà nínú ẹ̀. Gbọ́dọ̀ ti fẹ́ rówó ẹ̀ san. Àwọn àpàdé àlówó tábí tajà ló ta. Are you supposed to be there? Èló ni lock-up shops? It depends. There are some government standard, okay, but there are some that have been built by investors. Not the lease. Land, not the some lease from government that are built by the investors. They have the right to say, okay, this is the cost of shaking. Although government not moderate, okay, at least to make sure they are reasonable, but they still have the right to do whatever. Because they sign agreement, on the taba ṣe báyìí o, iye tiwa rẹ̀, iye tìjọba rẹ̀. Ìjọba yẹn ló máa fi tiẹ̀ rent ní iye tí agreement tá wà ní ministry. Ìlú ni tọ̀dọ̀ sí yìí o. Odù yẹn náà depend. Yẹn náà depend. Ẹ̀jẹ̀ àmọ́ ní bó ṣe depend. Àwọn ní 30,000 wà. Lọ́dún ni o. Okay, 30,000 wà. Nǹkan tí ibi tí ìbàjẹ́ yẹn ti dé tó ti wọ̀ wọ́n nínú lára. Àwọn tó ti wá gba bíi mẹ́wàá tí wọ́n ti gbà á jọ táwọn náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ́ sublet ẹ̀ ńkọ́. Wọ́n wá ń gbà wọ́n sublet ẹ̀. So how do we know? Why ìwọ kọ́ ló yẹ kó sọ pé máa yí èlò ní mẹ́wẹ̀ẹ́wá yìí kí wọ́n wá revoke ẹ̀? Àbí inú ọjà yẹn wọ́n mọ̀ wọ́n náà. Wọ́n mọ̀ wọ́n náà. Ẹlòmíì wọ́n á gbé fún tata, ẹlòmíì á gbé fún wọn ní 45. Ṣùgbọ́n yìí náà wọ́n mọ̀ ń gbà tó ń gba mẹ́wàá àtẹ́yọ ẹnìkan gba mẹ́wàá. Because owó tó ń sọ sí ministry is from one source. Ministry ó ń gba owó ẹ̀. Iye tí ministry lẹ̀ yẹn kó wọ àpò ministry ló ń wọ bẹ̀. Ṣé tons of blood ló ń wọ àpò ministry ni? Tons of blood ló ń wọ àpò ministry náà. Ilé-iṣẹ́ tó ń rí sí okòwò ìdáṣẹ́sílẹ̀ àti àwọn ilé-iṣẹ́ yìí kí gangan lójúṣe ilé-iṣẹ́ yìí? Torí pé ọ̀pọ̀lọpọ̀ mọ ojúṣe ilé-iṣẹ́ yìí gan-an. Ojúṣe ilé-iṣẹ́ yìí pẹ̀lú orúkọ ẹ̀ náà ẹ̀yin á ti mọ̀. Tá bá ń sọ̀rọ̀ nípa trade. Trade is when you engage in activities to involve buying, selling, movement of one goods from point A to the other. It's not the government that is trading. The government is only there láti monitor activity yẹn. Láti ṣe pé wọ́n ṣe anything that goes against the government rules and regulations. And ibi tí government bá dẹ̀ ti provide the facility, wọ́n pè ní business premises. Ibi tí government bá ti provide yẹn, government á ṣáà monitor nǹkan tó jẹ́ property tẹ̀ tó provide. Lánàá mo sọ fáwọn kan, it's not compulsory that you go and take that shop. So má jà, má pariwo pé iye báyìí náà ṣe shop kò kàn ẹ́. It's not compulsory. Àwọn tí ò ju 10,000 ló wà ní scout camp for years, not a time. You have just mentioned it now. So what is the reasoning behind that? Ẹ wá dọ̀lọ́ gbọ́jà sójú títì, ẹ ti ọjà pa. So ẹ lè as well fi yẹn náà lẹ̀kẹ́ má gbà náà. Tí developer yẹn bá rí pé wọ́n máa gbá ṣọ́ọ̀bù mi yìí, àbí ó lè sọ pé ó yá ẹbẹ̀ sí wa máa lò lọ́fẹ̀ẹ́ pé kó òun máa jóná. Kò síjà ń bẹ̀, kò síjà ń ṣọ́ọ̀ṣì àdúrà ń ṣàbẹ̀. Ṣùgbọ́n ká má tajà lẹ́gbẹ̀ẹ́ títì mọ́. Lọ́dún 2017 lábẹ́ ìṣàkóso gómìnà àná olóògbé Abíọ́lá Ajímọ̀bí, ilẹ̀ China
$5 billion lẹ́ni àwọn fẹ́ kó sínú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ Free Trade Zone. Níbo ni nǹkan dé dúró? Continuity ní ìṣàkóso. Ṣé ó ti lọ ni àbí àwọn Chinese ò bá wa dókòwò mọ́? $5 billion ń bo ló wọlé sí? Free Trade Zone ńkọ́? Tó bá ń sọ pé continuity Governor Ṣèyí Mákindé ló yẹ kó máa pè ní continuity master. Òun kò ń ṣe politics of bitterness. Ẹ rí i pé project àwọn ọba tó ń ṣe débi tó wá jẹ́ good project torí ní abáwọn parí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yòókù kì í ṣe bẹ́ẹ̀. So if there is anything that Ajimobi has done, Tajimobi bá gbé owó wọlé àbí tó gbé Chinese wọlé, ṣe bá rí àwọn Chinese, ṣé yìí rí Chinese kankan? $5 billion Ọ̀yọ́ Free Trade Zone. Ṣé ti rí wọn? Àwọn journalists ó yà ẹ̀kẹ́ ti rí àwọn Chinese tó bá tẹ̀lé $5 billion wá, ó ṣàyẹ̀ kan pọ̀ díẹ̀ ẹ̀kẹ́ ti rí wọn. You know where the free trade zone is? Free trade zone is there. Ó ṣì wà ń bẹ̀. Free trade zone is an arrangement between the federal government and the state government. So it's there. So if anybody says, because it's always good to get any right information. Like me now, how will I know whether somebody brought in $5 billion or something? If there's something like that, you will see the activity, development activity going on. Ní ṣókí $5 billion látọ̀dọ̀ àwọn Chinese kankan wọ̀ pínlẹ̀ Ọ̀yọ́. Èmi ò lè mọ̀. Ẹ gbọ́dọ̀ ní àkọọ́lẹ̀ ní ministry. Kò sí yẹn bí ìṣá, bóyá ministry mi náà ti. Kí la òfojúsùn yín fún Free Trade Zone nígbà náà? Bóyá ministry mi náà ti náà gbé gbà. Free Trade Zone. Ministry mi. Bóyá ministry mi náà gbé gbà. Wọ́n bẹ́ǹchì ministry tó yọ̀rọ̀ kan gangan. Ìjọba Ajimobi lẹ ló gbé wọlé. Bẹ́ẹ̀ni. Èmi àwọn òsì ìjọba Ajimobi ń gbà yẹn náà. Ṣùgbọ́n bí a bá ń sọ̀rọ̀ Free Trade Zone, ó fẹ́ kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n ju àwọn other ministry lọ. But ṣe rí nígbà míì ṣe rí iṣẹ́ ìjọba is collaboration. Mo lè gómìnà ní pé iṣẹ́ Ministry of Agric mo yọ wáyé ní ìsìnkí lọ ṣe. Wọ́n lè já mọ́ bóyá agric cooperative or something. You know, ó ní nǹkan láti ṣe mí náà. Ó yẹ pé to get into cooperative ó máa easy láti bí, for example, tá bá ti ṣe gbogbo registration on Thursday, most of the things that has to do with them they will want to channel it through ẹ̀ tó lọ́mọ̀ kó máa dọ́dọ̀ wọn kíákíá. Ó lè jẹ́ agric business. You don't understand? Ó lè jẹ́ any other business. Kí lẹ̀yin wá ń ṣe lórí Ọ̀yọ́ Free Trade Zone yìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ọ̀yọ́ Free Trade Zone kò sí activity ní Ọ̀yọ́ Free Trade Zone right now. Ọ̀yọ́ Free Trade Zone is an asset. So if there is an investment, a very big investment, like maybe they want to have an industrial park and the stuff, that the government will now have access to the place and they will work on. It depends on build over and transfer. Private public partnership. Ṣé yín ṣiṣẹ́ lórí ẹ̀ láti rí investor? There are a lot of people investors hanging. Ẹ gbọ́dọ̀ wò ó, ṣé investor yìí lówó? Ṣé òye pọ́nkàn sáré wá? Gọ́ọ̀mẹ̀ntì wa ò kì í ṣe jàù. Ẹ rí i pé tí gómìnà bá rí nǹkan fínífíní báyẹn ní rí kó bẹ̀rẹ̀. So kò dẹ̀ ṣe airse àbí ká fẹ́ pariwo pé àwọn Lebanese ń bọ̀ o. Táwọn Lebanese yẹn bá ti dé, tó ti jọ parí arrangement tó ti ṣe gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́nu gómìnà, mo ti bẹ̀rẹ̀ nǹkan báyìí o. So me, I can't talk on behalf of èèyàn kan tó lóun ti ṣe nǹkan kan sẹ́yìn. Tó bá ṣe ẹ máa rí ẹ̀sẹ̀lẹ̀ ẹ̀yìn journalist ẹ̀yìn ló yẹ kẹ́ kọ́kọ́ rí ìwọ ti ṣe. So $5 billion yìí ẹ̀yin ò rí. Ẹ ń sọ̀rọ̀ cooperative lẹ́ẹ̀kan. Kí ni tẹ́ ń ṣe lọ́dọ̀ àwọn oní cooperative? Wípé gbogbo àwọn èèyàn kan kàn kóra jọ pọ̀ wọ́n láwọn ń ṣe gbogbo tí ń ti ibi cooperative wọlé báyìí. A lot. Now àwa ló yẹ ká jẹ́ ẹni tó máa wo ìṣesí wọn. That is the purpose of the ministry. Tó dẹ̀ yẹ kó máa ní ìdánilẹ́kọ̀ọ́. Oyo State ní cooperative college l'Oyo State. A ti ń rehabilitate ẹ̀ nísìn. So we will mandate them
that you have to go for training. If it is 2 weeks training, if it is 1 week, depends on what you have to do. Our artisans wọ́n láti bẹ̀rẹ̀ sí train wọn. Ademani app want to have a particular app, we call it Fix It. Fix It. Fix it. Yeah, fix. Fix it. If you are coming from Lagos now and you have a problem, only problem with the motor, you have a problem with your car, a challenge. If you go into our app, Fix It, just ask for a mechanic around this area. As of when. But that mechanic has to be registered. That mechanic must have gone through our training, if it is 2 weeks, if it is 3 weeks, and have certification of Oyo State. You can say, mo ṣe dé Ìbàdàn, bó mo ti fẹ́ rí ilé oúnjẹ kan tó da kẹ́kọ̀ọ́ mo wà ní Ring Road. A kàn gbé Ìyá Ọ̀yọ́ fún ẹ ni, a dẹ̀ sọ address ẹ fún ẹ. Because that Ìyá Ọ̀yọ́ has been certified, meaning Ministry of Health tó ní certificate wọn tó ní gbogbo ẹ̀ lọ́wọ́ ni wọ́n pé. Ibi ojúlówó ni ìgbà wo ni app yìí fẹ́ jáde? When we finish registration, I told you we have started registration. It is the full registration that will now determine grouping and all that things that we want to do, but you have to register first. Àwọn tí ó mọ register. Àwa tá a mọ iye mechanic tó wà, tá a mọ location wọn. So how do we now say we'll fix name of mechanic? Ọ̀túnba Ademola Ojo, ìgbà wo ni ìforúkọsílẹ̀ ìfẹ́ wáyé? Torí pé ẹ sọ̀rọ̀ NIN lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ BVN, ẹ sọ̀rọ̀ àwọn nǹkan míì. Táwọn kan mọ̀ lọ dọ́gbọ́n gbẹ̀yìn wọlé gbà, kọmíṣánná ti ní wọ́n mọ̀ sí ìforúkọsílẹ̀, táwọn ti lọ gba gbogbo orú dátà yìí, àwọn yóò sì mọ bẹ̀rù àti fi dátà wọn sílẹ̀. Ìgbà wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ gan-an? Ẹni ṣẹ́rẹ́ ẹni tí ò bá a máa bẹ̀rẹ̀ ìpolówó ńsìn ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọ́n máa ṣe kí ló ti ń pè launching. Launching of the program. Ìfilọ́lẹ̀ ní House of Assembly. Níbí láti máa ṣe. Àwọn èèyàn á ṣe ìpolongo. Nǹkan tá a fẹ́ ṣe fún àǹfààní ni. Ìwọ tó jókòó sí ṣọ̀fẹ́ tó kàn déédéé rí call pé I need service ẹni tó gate wọ́n ní mechanic gidi ní. Is it not to your advantage? So why tó ṣe wá ní ṣe registration? Ìwọ tó ń pè kó máa bọ̀ ní cooperative college. Because àwọn tó máa train wọn ti wà ń bẹ̀ tó wáyé pé táwọn tó fẹ́ train àwọn bricklayers táwọn èèyàn bá fẹ́ kọ́lé nílùú yìí wọ́n lọ mú bricklayer láti Togo. Ṣé mo reason? Because little things táwọn ti wá tó kù tán need wọn ò rí training yẹn gbà. So it is to their advantage. Ẹ mọ̀. So why tí mo mọ̀ pé nǹkan is going to be to my advantage tí mo wá ní kékeré wá ṣe registration tí mo wá ṣe ṣé wọ́n ní kí wọ́n wá fowó ṣe registration? Ọ̀fẹ́ tán ni. Ṣé wọ́n ní kí wọ́n wá fowó ṣe registration? Ṣé wọ́n béèrè owó lọ́wọ́ wọn? Ẹ ní béèrè owó lọ́wọ́ wọn. Ọ̀fẹ́ ní fọlọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀túnba Ademola Ojo kó tó di pàmò lọ àwọn àkànṣe iṣẹ́ àbí àwọn nǹkan wo ló tún wà ńlẹ̀ fún àtòrí ọlọ́jà ní o àtẹyẹ tó fẹ́ dá iléeṣẹ́ sílẹ̀ ní o àtolùdókòwò ní o tí iléeṣẹ́ yìí tún fẹ́ fi síta láìpẹ́ láì jìnnà. Mo yẹ sọ kan fún yín. Ẹ ti sọ Fix It báyìí. Mo yẹ sọ ti federal government nano tó ní pé kán lọ tó fẹ́ fún àwọn èèyàn ní grant 30 ó ṣe lónìí grant 36,000 ọlọ́jà àti ìkọjá 9,000 sẹ́ǹdì lọ. Ti federal ni ti state náà wà nílẹ̀ o tí government ti fi sínú budget o táwọn abẹ̀ sí access any moment from now. But if we don't know you, how can we deal with you? And táwọn ọmọ bá la ẹgbẹ́ bá ṣe. So ó ṣe pàtàkì ṣe rí basis iṣẹ́ wa lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ní ìsinmi pé a ní láti mọ̀ ẹ́ a ní láti register even dídí lórí industries. There's a lot of small scale industries. Àwọn tó kọ́ nídìí ìrànlọ́wọ́ ìjọba gan tí wọ́n kàn rìn mọ́lẹ̀ káàkiri tí wọ́n register bí. Tí wọ́n ní business registration. The state government don't even know them. All those ones must stop. Àwọn kan wà ní shop kéékèèké
wọ́n ti kó machine ńláńlá sínú ẹ̀, wọ́n ń hun báàgì, wọ́n ń ṣe gbogbo ẹ̀, they are making millions of naira. Wọ́n ní kí wọ́n á sọ presumptive tax tí ó ju 10,000 15,000. béèyàn bá fẹ́ dókòwò lẹ̀ ilé Are you iṣẹ́ not supposed to ìpínlẹ̀ pay? Ọ̀yọ́. You that you are making that money, are you not supposed to pay to the government? ẹ já gbà pé bóyá àwọn èèyàn ò ní mọ̀ tó ká tó dá ilé iṣẹ́ kan àbí ṣọ́ọ̀bù kan kalẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kí ló yẹ ká ṣe kí ló yẹ ká ní tó bófin mu. You have to come for and register. Business registration náà ń pè é. Okay. Ìyẹn ò ní anything láti ṣe pẹ̀lú bóyá o ṣe CAC o fẹ́ dá orúkọ iléeṣẹ́ nìyẹn o fẹ́ máa fi transact. Yàtọ̀ sí CAC. Bọ̀ pé nílùú ẹ bọ̀ pé ní state yìí ló ti ń ṣiṣẹ́ ló ti dálẹ̀ o gbọ́dọ̀ register sínú state yẹn. Wọ́n á wá sí Ministry of Trade. Àyè ibi tó ń ti ń registration wọ́n á ṣe forúkọ sílẹ̀. Wọ́n á ṣe forúkọ sílẹ̀. Okay. You have to do it. Because ṣe rí fún àǹfààní wọn ni. Mo kù nǹkan tí mo sọ fún ilé ẹ̀kan ṣe mọ̀ kí mo ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ni. A tún máa ṣe insurance fún wọn. Àdójútòfò. Insurance táwọn ò lè ṣe jẹ́ pé tọ́jà bá ti jóná nísìnyí ọ̀ràn ni ìjọba wọn máa lé kiri. Ẹ wá bá tọ́jà kọ́ ẹ wá ra kíní kan. Insurance ti mọ̀ pé 10,000 ní gbogbo ọjà ẹ tó wà nínú ọjà ẹ. Agbára ẹ̀ ò jù ẹ lọ 10,000 ata ló ń tà kò yé insurance ti mọ̀ bẹ́ẹ̀ insurance á dẹ̀ sọ pé 1,000 lówó ẹ o because package ìjọba ni à ń ṣe lọ fún wọn so kò ní náírà but tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí á gba 10,000 náírà padà. Ẹ tún ṣe àdójútòfò ìfún wọn gbẹ bá ti ṣe ìforúkọsílẹ̀. ẹni téèyàn bá ní rẹ́kọ̀dì ẹ̀ lèèyàn ṣe any other thing fún so it's a complete package. Kí làmọ̀ràn yín fún àwọn ọlọ́jà wọ́n gbọ́dọ̀ bá yẹn sọ iná láti pè wọ́n sípàdé láti bá wọn sọ̀rọ̀ àwọn market leaders council jọ́sà mo sọ pé àníwọ́n náà jà ká máa lọ máa polongo but àwa lè bẹ̀rẹ̀ sí lo rédíò tó bá ti ṣe lọ́ńchì yẹn tán kó máa ṣàlàyé fún wọn kó máa ṣàlàyé fún wọn kó máa ṣàlàyé fún wọn káwọn market leaders council àwọn leader of their clusters wọ́n dẹ̀ tún ṣàlàyé pé the more the merrier. wọ́n béèrè oyin l'Àbújá ní ìsìn ààrẹ yín sẹ́ǹdì síbẹ̀ ẹ̀yin lẹ̀ ń lose state tó bá ti wà organize wọn bá send 30,000 síbẹ̀ wọ́n á dá wọn lóhùn ni bó tẹ̀ yí 50k 50,000 times 30,000 kó tó wọnú economy ìlú yìí ṣáà ti tún rí i pé ìyàtọ̀ tó máa bá tí ò lè ṣe pé loan is a grant so nǹkan àǹfààní tó yẹ ká máa rí lọ́dọ̀ ìjọba ẹ jẹ́ ká máa fi bí ara sí àti lè rí ká dẹ̀ máa ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe fún ìjọba náà so that àǹfààní yà á continue láti máa wà. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọ̀túnba Ademola Obafemi Ojo tí wọ́n jẹ́ kọmíṣánná fún ẹ̀ka tó rí sí okòwò ìdókòwò àti àwọn iléeṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo lérò pé bàbá tún pè yín lọ́jọ́ míì ẹ tún dá àwọn ará ilé lóhùn. Ó ti di dandan. Ẹ ṣé ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín adúpẹ́ o. Ẹ ṣé olóòtú ẹ ṣé gan. Kò jẹ́bi tí a rí mọ lórí ètò òṣèlú fún ti ọ̀sẹ̀ yìí títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a tún mọ láǹfààní láti pàdé bákan náà pàdé lọ́jọ́ Ìṣẹ́gun bó bá di láago 11 sáago 12 lórí ètò gbàgede ọ̀rọ̀ títí ìgbà náà ńkọ́ Peter Ọlásùpọ̀ Captain P2 òun lórúkọ tèmi ó dìgbà o.